Aláròyé máa wí o. Nítorí ariwo ìjọba ti ṣọ́ọ̀ṣì àti àwọn ilé oúnjẹ ìgbàlódé kan pa lẹ́kọ̀ọ́. Iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Èkó tó ń rí sí ọ̀rọ̀ àyíká Lagos State Environmental Protection Agency LASEPA ti gbá kọ́kọ́rọ́ mọ́ ẹnu ọ̀nà ilé oúnjẹ ìgbàlódé mẹ́ta tó gbajúmọ̀ dáadáa nípìnlẹ̀ Èkó, ṣọ́ọ̀ṣì àtàwọn iléeṣẹ́ míín lágbègbè Sùúrùlérè àti Orílẹ̀ Ìgànmú nípìnlẹ̀ Èkó nítorí àpọ̀jù ariwo tí wọ́n fi ń da àdúgbò láàmú. Láì fi ti ìkìlọ̀ àìmọye ìgbà láti iléeṣẹ́ náà ṣe, àwọn ibi tí wọ́n ti pa yìí ni wọ́n ní wọ́n kọ etí ikún sí àkíyèsí tí iléeṣẹ́ LASEPA ń pè wọ́n sí kí wọ́n tó lọ tì wọ́n pa. Lójú òpó ayélujára ni wọ́n fi àtẹ̀jíṣẹ́ sí pé àwọn yóò wọ́de láti fi òpin sí ariwo tó ń dí àdúgbò lọ́wọ́ àtàwọn nǹkan tó lòdì míì tí wọ́n ń ṣe lágbègbè Sùúrùlérè àti Orílẹ̀ Ìgànmú. Lára àwọn iléeṣẹ́ tí kò tẹ̀lé òfin àti ìlànà tí àjọ LASEPA fi lélẹ̀ tí wọ́n ti ti iléeṣẹ́ wọn pa títí wọn yóò fi ṣe ń tó tọ́ ni Red Pepper Pite Limited, Lasibo Restaurants and Lodge àti Krusty Bakery and Paste. Àwọn yòókù ni Adedon Nesting Restaurant and Soul àti ilé ìjọsìn Revelation Christian Ministry. Nínú àtẹ̀jáde tí kọmíṣánná fọ́rọ̀ omi àti àyíká ìpínlẹ̀ Èkó Tòkunbọ̀ Wàhábì fi síta lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 16 oṣù karùn-ún ọdún yìí ló ti ní iléeṣẹ́ LASEPA ń ṣiṣẹ́ yíká àwọn agbègbè kan lójúnà àti lè wáwọ́ ariwo pípa tó ń dààmú àdúgbò àti àwọn ìwà tó lòdì sí gbígbé ní àdúgbò kan lágbègbè Sùúrùlérè àti Orílẹ̀ Ìgànmú ìpínlẹ̀ Èkó bọlẹ̀. Nítorí bẹ́ẹ̀ ni a ṣe ti àwọn iléeṣẹ́ tó rúfin yìí pa fún ìgbà díẹ̀ láti rí i dájú pé wọ́n tẹ̀lé gbogbo nǹkan tá a là kalẹ̀ fún wọn lórí òfin agbègbè. Àwọn iléeṣẹ́ tọ́rọ̀ kàn yìí yóò wà ní títì pa láti lè fi kó àwọn ará yòókù lọ́gbọ́n. Mọ́nísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròyé online. Ismail Adéẹyọ ló kà á sétígbọ̀ọ́ yín.